صلوا على النبي الكريم صلى الله عليه وسلم صلوا على النبي المصطفى صلى الله عليه وسلم اللهم صل اللهم صل على سيدنا محمد على سيدنا محمد وعلى آله وعلى آله واسع بي ومن تبعه بالإنسان إلى يوم الدين إلى يوم الدين أعوذ بالله من الرسايا أمين كما سي أبيان سي أمين أعوذ بالله من الرسايا أمين وكل شيطان ذاب البلاء أمين بسم الله الغفور سبحان الله أمين ثم صلاة على ولاية أمين على النبي صاحب المسايا أمين وعلي وصحابي سرايا آمين وكل تابع من الصفايا آمين أعوذ برب الفلق آمين من شر من علق آمين ومن شر غاسق إذا وقب آمين ومن شر نفاثات في العقد آمين ومن شر حاسد إذا حسد آمين أعوذ برب الناس آمين ملك الناس آمين إله الناس آمين من شر الوسواس الخناس آمين الذي يوسوس في صدور الناس آمين من الجنات والناس آمين إن الحمد لله نعمد ونشكر آمين ونستعين آمين ونستغفر آمين ونؤمن به آمين ونتوكل عليه آمين ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله كل ما صلى الله عليه صلى الله عليه وسلم كل ما أيضا صلى الله عليه صلى الله عليه وسلم اللهم صل اللهم صل صلاة مقسنة على سيد المرسلين كل ما صلى الله صلى الله عليه وسلم أكي الله الله ọba ti o to kini ko si enikan ti o ma je mumin ni ododo abi ko ki olodun lojume pelu gbono alhamdulillahi rabbil alamin bi eyan ba ti ka suratul fatiha lato kedele e ri ki o ti ki olodun o tun ki olodun olodun na la wa dupe lodo re rabbil alamin oba ti gbogbo aye n dupe lodo re oba ti o bere nkan mi lowo wa to tayo pe alhamdulillah awa na o si ni nkan mi ta le fun alhamdulillah rabbil alamin alhamdulillah rabbil alamin oba na oba ti awa dupe lodo re alhamdulillah ko ba ni fi si ayo pe amen ade meji na lolohun se lori ope la in shakaritun la sidannakum eni oba ti dupe nu yin a se alekun ore fun gbogbo tin je ore tin be lodo eni kokan wa olodun ba ni se alekun amen eta mo lore olodun ba ni salekun amen eta mo to si jore olodun ba ni salekun amen elekeji man yafalullahu bi asabikum إن شكرتم وأمنتم وكان الله شاكرا عليم أولاً يباتي إن دوكوة توسي دوما لبا أهو نجايا أدو دوري أبي أولاً بقبون تنجايا نايا تما في جيرور أولاً ما يجور آمين إيا تمي ما جابا وانجا آمين إيا ترى ما يجور سيوا آمين إيا تيا في جيا ما يجور سيوا آمين iya tawon emi a ri fi je ni olodun mo sa so amen wala ope ta du lodo olodun leyin ope ifun olodun la wa toro ike ati ge fun anabi wa ma sallallahu alaihi wasallam anabi wa ma sallallahu alaihi wasallam eni to ba je alai mo re abo je ni ti orori jinle mi o ni ma wi pe ko si ya salatu teyan le se ta le fi se dede intolo ni ko se olohun o se ninu aye ati lara eni kokan wa sallallahu alaihi wasallam iki olohun ba ti gere na ko mo ba nabi wa muhammad sallallahu alaihi wasallam mo ba awon ara
alẹ́ wọn. Sallallahu alayhi wa sallam. Àtàwọn sọ̀hábà wọn. Àwọn ànṣọ́rù ni àti àwọn mọ̀hajirun. Àti gbogbo ẹnìkọ̀ kan wa. Àmì. Gbogbo àwọn àfá àti aké lọ́dọ̀ wọn. Àwọn tá a ṣàǹfààní lára àmọ́ wọn. Àwọn tá a ṣàǹfààní lára ọ̀rọ̀ wọn, lára àṣẹ wọn, ayé àtàyè wọn ọlọ́run mọ́jọ ọba. Àmì. Àwọn afagbára ọlọ́run náà fi bi ọlọ́run. Gbogbo àwọn tọ́sẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa tí ń jòbí wa. Àwọn tí ń bẹ láàyè tọ̀hún bá ní kẹ́ wọn. Àwọn tí ń bẹ láàyè tìyín bá ní kẹ́ wọn. Àmì. Gbogbo olórí ẹnìkọ̀ọ̀kan wa. Ayé àtàyè wọn ọlọ́mọ fọwọ́ bàjẹ́. Àmì nà. Iná àtọ́ iná kúrú wọn lọ. Bísímílẹ̀ rà mọ́ wáyé. Iná àtọ́ iná kàlíkà ọ̀sára. Fàṣà ní ìrọ̀bí kà wà ní àárí. Iná ọ̀sá ní aka wà ní àwùtà. Ada Osama. Nàámu yà dídí wà lámú yóò nà dì. Wà lámú yà kún ní àwùkú fún wa ní àwùtà. Nà èyí tí a ti kí ọlọ́run ta kí ànábì wa Muhammad. Sallallahu alayhi wa sallam. Ẹyin ìyá wa náà a gbọ́dọ̀ kí. Tọ́lẹ́yìn náà ni ọlọ́run náà ni ọmọ jí àwa. Ẹ̀yin náà wọ́n á gbà páwa náà ni ẹ̀yin náà. Ẹnìkan ò lè yọ ọlọ́run kúrò lára ànábì wa Muhammad. Sallallahu alayhi wa sallam. Ẹnìkan ò sì lè yọ ànábì kúrò lára ọlọ́run. Sallallahu alayhi wa sallam. Wọ́n mọ́ra wọn pọ̀. Ọlọ́run gan tún lẹ́ mọ́ra rẹ̀. Àwa bí ọlọ́run bẹ́yìn náà ṣe jẹ́ sí wa nu. A fi agbára rẹ̀ bẹ́ẹ́. A fà ìpé méjì rẹ̀ bẹ́ẹ́. Gbogbo ohun tí ń jẹ́ àánú ọlọ́run lára ẹnìkọ̀ọ̀kan yín látòkè délẹ̀ ọlọ́run máa fọwọ́ bàjẹ́. Àmì. Gbogbo bí èso yín wà ọlọ́run ò jẹ́ máa gbúrò. Àmì. Iṣẹ́ ìṣe yín má jẹ́ ojoojúmọ́. Àmì. Gbogbo bí ẹ bá kọjú sí kẹsàn-án kalẹ̀. Àmì. Kẹsì bá àná ọlọ́run pàdé. Àmì. Ọ̀la àmọ́ ń ṣe ọ̀lọ́. Láàpọ̀ ata ìlú abìlà lè gbogbo wa náà la mọ̀ wípé ayé ti kúrọ́ mẹ́ oṣù tá a wà nínú rẹ̀ yín oṣù dìsẹ́mbà ẹ wà rí pẹ́ lómi dìsẹ́mbà nìkan ni ọmọ múra pé kọ́lọ́nsọ́wà oṣù bàbà oṣù bàbà bà ẹ má jẹ́ kí n tẹ̀yìn jẹ kò sí sẹ́kọ́ǹdù kan láyé àárín ìṣẹ́jú àkànkan láyé tí láburú ọ̀sẹ̀lẹ̀ sí èèyàn kò sí tí kọ́lọ́ mọ́jọ ọ̀sẹ̀lẹ̀ sí wa kò wá tí ìsí sẹ́kọ́ǹdù kan láyé tí orí ọ̀ máa ṣẹlẹ̀ sọ́dọ̀ àwọn èèyàn èyí tá a fẹ́ tọrọ lónìí a fẹ́ béèrè sọ́lọ́dọ̀ ọlọ́run ọba tó ti ń sọ wọn bọ̀ dòní yìí a sì bí ọlọ́run náà kó sì sọ wa dáadáa. Kọ́sọ́ wa kọ́sọ́ nǹkan ni wa kọ́sọ́ àlàáfíà wa kọ́sọ́ àsìkí wa kọ́sọ́ ayé wa kọ́sọ́ ayé wa ọ̀la àmọ́ ń ṣe ọ̀lọ́. Ayatu ti ẹnìkọ̀ọ̀kan wa náà mẹ́ ayatu kùrìsíyù òun náà ni a jọ lò bí àwọn àgbàlagbà ṣe ń lò ó. Ìyìn tá à ń pè ní ìpèníjà ń pọ̀ láyé. Tá a bá wo ìgbà ẹnìkọ̀ọ̀kan wá dáyé. Kò tíì ṣe ẹni náà tí wọ́n ń pè lọ́mọ. A sunkún wáyé ni. Bí o sì sunkún, wọ́n sàn dì kó lè sunkún. Ọ̀kan nu ni. Ẹlẹ́ẹ̀kejì. Kò sí ẹnìkan nínú wa tó wọlé ayé yìí tí ọ̀wọ́ ní o. Àbá rẹ nìkan tí ọ̀wọ́ ní o. Ẹlẹ́ẹ̀kẹta. Ẹ wá wo ààyè ibi tá a bá wáyé. Ibi tá à ń gbà àtọ̀. Tàbí ibi à ń dàtọ̀ sí. Àbùsálà. A rí wípé àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí. Ó ti júwe báyé ṣe rí fún wa. Oníkálukú wa láwàá mọ̀ wípé a gbọ́dọ̀ gbaradì fún ayé náà. Èèyàn gbọ́dọ̀ múra lẹ̀ débí yóò ṣe lu ayé kí wọ́n mọ̀ bá lónú ayé. Gbogbo tí èèyàn wà fi lu ayé tí ó fi gbádùn ayé gbogbo ẹ̀ pátá lọ́lọ́run ti kó bá wa mùsùlùmí. Tẹ bá wọnú àlùkùránì látòkè délẹ̀ kò sí àyà kan tẹ mú ń bẹ̀ tẹ́ ẹ̀ lè fi béèrè yòówù tẹ bá ń béèrè nísọ ni lásìkí ni lọ́lá ni
lowo ni ni gbogbo nkan olodun ni mi o fi nkankan pamọ fun yin lala isalaye ninu alquran ibi eleyi ilo bi ta si pe eni kokan wa awa mu aya aya na lati le je ko nkaluku wa ka mo bi pataki aya na se ton ati ona wo la le gba lo kusi eni kan tin be lazalatu ti o ma aya tu kursi allah la ilaha illa huwa ayyul qayyum la ta'udhu zinatun wa la nawm lahu ma fi samawati wa ma fil ardi ma dha alladhi yashfa'u indahu illa bi idhnihi ya'lamu ma bayna aydihi wa ma khalfahu wa la yutuna bi shay'in min 'ilmi illa bima sha'a wasi'a kursiyyu samawati wa la ardi ولا يعوده بفسهما وهو العلي العظيم تابعو آية يي لاتي بيري ري دوپين اولون اوروين كان مي جو ارا ري لو الله لا اله الا هو اولون ني امي الله لا اله الا هو كوسي اوبا كيكه ايا فيمي نا امي ني ẹni orí jẹ èmi ni ẹni tí orí jẹ èmi ni ẹni ọgbádùn èmi ni ẹni tí ọgbádùn èmi ni ẹni orí tò èmi ni ẹni tí orí tò èmi ni gbogbo bí ìkẹta ẹ bá ń wá láyé èmi lẹ́bàá bẹ́ẹ̀ ẹni tí ń rẹ́rìn èmi ni ẹni tí ń sunkún èmi ni ẹni tá a pa lẹ́rìn níta tí ọmọ sunkún nù lé ọlọ́run lé òun ẹ máa wo ẹlòmíì níta tí ń rẹ́rìn alẹ́ àlìkò ẹkún bẹ́nu rẹ̀ ẹkún tá a wà á sun tí ó já sẹ́rìn oníkẹlọ́mọ ẹ̀rìn téèyàn ó rìn tí ó parí pẹ̀lẹ́kún oníkẹlọ́mọ ẹni tí ó bẹ̀rẹ̀ ọdún tí ó parí ẹ̀ òun lọ́mọ ẹni àjọ bẹ̀rẹ̀ tí ò ní parí òun lọ́mọ gbogbo alájọ́ ń sọ december síngbà tí ò sí december sáwọn èèyàn òkú ni àwọn èèyàn ń kú fún lẹ́nu ìgbà lẹ́mọ̀ náà ló mọ yẹni ó ti kú lóṣù tó lọ séyìn òkú october séyìn òkú september séyìn òkú august séyìn òkú july séyìn òkú àmọ́ ọba ló sún àwa tá a fi sẹ́kù ọba yẹn náà làwa ń bẹ̀ kì í sẹ́nu oṣù kan lèèyàn máa tọrọ ọ̀ṣọ́ nìkan gbogbo ìgbà lèèyàn gbọ́dọ̀ máa tọrọ ọ̀ṣọ́ àdúrà táwa bẹ́ẹ̀ ṣe yìí àdúrà náà ìyẹn gbọ́dọ̀ máa ṣe lẹ́yìn irun kọ̀ọ̀kan ni ìyẹn gbọ́dọ̀ máa ṣe kí ni torí pé kò sígbà aláburú òrìn àwọn èèyàn lájọ́ jókòó yìí ẹni tí ń pèlé èèyàn ẹ̀rípa máa dá wa kàkan wípé kọ́nà kò fi wá hàn sáyé ọlọ́run mọ́ fi ayé hàn wá ẹni ọlọ́run bá fi ayé hàn òun ni ọmọ wípé àṣébi téèyàn ń gbà téèyàn rò pé òun rí gbà àìmọye yẹn ti gbàbẹ tí ò rí gbà èyí téèyàn jẹ tó mumi sí àìmọye yẹn lọ́bẹ̀ jẹ tí ò rí jẹ aṣọ téèyàn wọ̀ téèyàn rí bọ́ọ̀lẹ̀ ẹlòmíì wọ̀ kò rí bọ́ọ̀lẹ̀ bẹ́ẹ̀ ni bàtà bẹ́ẹ̀ ni gbogbo nǹkan ẹni ọba ti á mọ ọlọ́run lọ́lọ́run tọ́mọ ní olùṣọ́ kò sí ẹni tó lè sọ̀yàn ọlọ́run gan sọ fún ànábì wa mà àṣìbúkọ̀ lọ́ọ̀hù wọ́n mẹ́rin tàbáàkà mínà ni mo mẹ́rinà ibi tó kù sínú ìgbàgbọ́ ẹ̀wọ̀ ọlọ́run àṣìbúkọ̀ lọ́ọ̀hù ọlọ́run lèmi ní mà sọ ní mà pẹ̀lú ẹ èmi ní mà pẹ̀lú ẹ wọ́n mẹ́rin tàbáàkà mínà ni mo mẹ́rin àtàwọn tó ṣe kí ni o tó bá tẹ̀lé ọ àwọn tó bá tẹ̀lé ọ bí ni mo mẹ́rin tí ẹ ń jó nígbàgbọ́ òdodo ó fi hàn pé n ta kọ́ nít ẹni ọba fẹ́ kọ́ lọ́wọ́ ó jókòó ti òun ọ gbọ́dọ̀ jẹ́ ẹni tí yóò nígbàgbọ́ sọ́ba náà yóò ṣe kí ni yóò nígbàgbọ́ sọ́lọ̀ ẹni tí ọba nígbàgbọ́ sọ́lọ̀ kí lọ fẹ́ gbà kí lọ fẹ́ mú kí lọ fẹ́ dà
ta ba si mo pe olorun ta ri oba ti oja si pe na la wa pade ladua yi ta ba ti wa dadun agodo ran kan mi ma jo olorun lo agodo se kini ma nkan mi ma memi e ba tun tin ya kaakiri memi ba ti ya enu o ya benu ba ti ya eti o ya lo bi je si pe bi yan ba ti di adua aye ta wa yi a wa pade enikan jo olorun lo a si lenikan to le so wa jo olorun lo a si len to le se ta nfe ju olorun lo olorun wa ni allah la ilaha illa huwa ewu agba o wa ni i really call you emi olorun oba ti mo ni egbara ti ke egbe mi te ke ma wa gbogbo gba ale ayu emi lo ba laaye gbogbo nti en pe la laaye loni o ti wa lokun lana gbogbo ta ba si tun wa lokun lana o ti wa la laaye ri gbogbo ti si nse mi lowo na para to di kini yo doku o fi yan wi pe gbogbo to ba ti nigba to bere dede ni ko nigba ti o se kini jo pari ti o se kini jo pari ameni ke soso te yan agbara ti gbekele ile nti o ni bere ti o si ni lopin allah allah akbar boju olorun ka o bi oka o sama ka pe leyin ju olorun me sa peju we ni o e so bi ti oka o si o definitely o ye ka nigbagbo wa ka da pada sodo oba ta mo pe ori wa o mo wa o mo bere wa o mo tun wa o mo si wa o mo kokon wa a ti idaye o mo wa a to nlo aye o mo wa baba ku o aye o tun ma bi aso ka de si an ye le ko you mo an ko you mo wa lo lohun na oba ti o gbara leni kekan ah egbo oba ti o se kini ti o gbara leni kankan gbogbo ẹni aliwadani atu lọlọrun ọba aso unike lọtọ si kò síbẹ̀ yẹn ti wuli o tóbi tó láyé àbí kànkà tó àbí kọ́láṣẹ tó kó ló wọn máa dá wà yóò dìdàkudà kódà kó ṣe inú ilé kó ṣàfin kó ṣèta yóò ṣe kí ni o yóò dìdàkudà kò wá síṣẹ́ tí èèyàn ṣe láyé ohun ọ̀fẹ́ nìkankan ohun ọ̀fẹ́ ríyàn bọ́ fẹ́ dá wà bọ́ fẹ́ máa dá ṣe bọ́ fẹ́ máa kò lè sọ̀kalẹ̀ toro ọlọrun nikan lo ni o ki yen o nikan lo ni o ki un iwọ lo wa mo pe ko si bo se kero jo to ni keran mero o wa mo bo se sora fun eran nu ero e gbo a mo pe mo da se o emi o fe ni kankan se o ninu ile o ajo se o nbo ko se o nba la dugo se o nbo mo se o nba ni ke o ti ya were ni yen wallahi o ti menta ti menta ni yen o se ni bayan se a ma ko you mo lọlọrun o ni ke lo ba so ije kan re ko fi tabuku ara re o fi so la fun re ni aro la to fi se ni pe ko se en to le da wa bi emi o le daga o so ma yan o le daje eyan o so ma yan ni o le da waye ibi kan lo gba wa be yan oba tun ku o na an kankan ni o se saba bi e ku o nbe ameni ta pe ni alcohol oba ti o gbara leni keke to ba fe se eyin ewo idha qadha amra fa inna ma yaqulu lahu kun fayakun to ba ti gbero nkan ma be nkan yo si ma be ni ẹ wá wo èmi àti ẹ bá a fẹ́ ṣe nǹkan yẹ ká gbàmọ̀ràn èèyàn gbọ́dọ̀ gbàmọ̀ràn àbí òye kó lè sọ̀kalẹ̀ ẹbí tó dà ẹ̀yin máa dá ṣe ni o àìmí ó sónú tí ẹ báyìí kì í yàn pé èèyàn sónú bọ́ bá ṣe ìyàwó wọn kì í kó sónú ṣé yóò gbádùn ilé ọkọ bọ́sọ̀ kan náà wọ́n bá sọ pé sónú ṣé yóò gbádùn aya kódà kò lè jèrè àwọn ọmọ oògùn sì ní gbádùn rẹ̀ torí bí ó ti yọ ọ́rẹ́ ni yóò so mú pọ̀ ni. àmọ́ ọba tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí tá a bẹ́ fọlá rẹ̀ tọrọ ọ̀ṣọ́ o náà ni àlìkọ yóò mọ̀ gbogbo tó fi kíra rẹ̀ nínú ayatukùrì sí yù kò sókè yẹn láre yẹn kẹ́kẹ́ ọmọ òwò nìkẹ́ni sọ́wà láre yẹn ìyẹn lè jẹ́ ọlọ́ọ̀ lára ó kọ wa àlejẹ́ ọlọ́ọ̀ bẹ́ẹ̀ bá kọ ọlọ́ọ̀ lẹ̀
ara fi merin ni nbe nbe alif lam meji ati ohu be ba si yo ku yo tun ma ni tun ma ni allah la ilaha illa huwa lawi mere ni pe eyan ja alif ku nbe o tun je lillahi ma fi saman wa ti wa ma fi al-ardi ti eni tin benson ma ti le te ba tun ja lamu ku o ku lawu nuru saman wa ti wa al-ardi imale sama ti le mi na to ni be ba tun ja yun ku o to ku ohu kuni huwa allah huwa no ahad emi ni kan lo ba so te ma yo nu oko mi ti o tun ni tun ahadibala muslimi baka lenu ba se wan december elomi ti wa o ti wa bo lonu gbo elomi ti wa lori oke bayi elomi orisirisi mere elomi olonu kaja ko wa so lo yo tun ko nu kaja ser ke nke se na o bi nine min gani ko lo o se mi ati eni ba amen baka ejo kini tan baka ide ile ni wi pe nta se ni so olon in olon kan lo le so yin bu inike aya to ku isiru te ba mo ninu re eyan le fi wa owo eyan ma fi wo mo eyan ma fi wa so bagba na nda yan laamu to ba ti ma aya to si mo ninu re agba nu si tan e mo kawo irojutu re mo bi mo ko gbo temi mo oloko ko se temi mo nile in pari e mo rale ko se se duni ma ya tu kurisi duni ma to ba bo se de dun ewo na gbo awon tuma re allah ta lo le je la ilaha illa huwa huwa to tun wa nbe ta lo le je be pe emi ni mo ba pe ra re ni won laaro ko to do so olohun mo ju elomi o so na re bo wo la ba ni to ba ni o se elomi a fi wo ni Olorun o yoju elomi loju ese. Wallahi, enikan to le ku onu aye eyan ta ri ta le fi replace enikan l'Olorun. Allahu Akbar. An be ni be se wo pa joga yin, a je afa yin a je gba tori pa n be ni baba si mo Olorun me elomi jade. Allahu Akbar. Elomi ja si ki eda o gbodo se faari, faari o si lodo eda. Odo oba to ni wa nikan, ilo ni gbogbo e. E wo se? La ilaha illa huwa ajil koyu o wa la ta uzu sina ton edakun e tun woro yin mi o fe ka la muslimi o ma bo se pataki toni o le mi oba ti e to gbe allah e gbo agboye edakun beyan ba ti wuli oni olola ko ni owo ko ni gbogbo nkan ti o gbe atorun ba ku onu aye re wala na mu lawo olodun je mejeje o tele ra won mi e to gbe debi pension Jare nikan nu wa. En ti so fun o ni pe bo pe mi lorun mo wa available. Network itolohun ki disappoint. Network ite yen le disappoint eyan. Inu je pe ko si eni o le gbara le nikan ju Olorun lo. En to le bi se igbekele re nikan l'Olorun. En to le bi se alatileyin re nikan ni Olorun. En to le bi se alaboro lo re nikan ni Olorun. En to je onigbawo re nikan ni Olorun. Eni to le gbe gbogbo eto aye re le lowo ti oni doju ti oni ke. Ko ba ti le gbe sibomi you are wrong. To se ma re pe to ba ti de stage kan won ma wo pe ah awa la wa nbe baba ti ku nbe nkan yen ma baje ni. Ero te danu. Amiru t'Olorun ki se be. Olorun ni wala na mu lawo. Mi la ta huzu zinatun wala na. Mi to gbe de bi pe ma sun. E dako. Gbogbo t'Olorun ba se fun yan laye mo fe so fun yin. T'Olorun ba fi adanwo mo rorun sun kan yan. E dako e ja ronu si. Gbowo lo ni ni o. Ile loko ni o. Pomo lo bi ni o. Ba re loje ni o. Ta ba iyo orun ku onu oro re. Ah, ile aye osu. Ko si te le so fun e ma ko wo le ji ma ronu su. E je ma su. Gbogbo tin be lara re ni oni gbadun. Tori lenu gba sun, Olorun fi reset gbogbo system ara wa ni. Tori gbogbo ara wa n sise bi engine oko. Anything that working systematically o gbodo simi eh o gbodo se kini o o gbodo se kini o gbodo simi ilo bi ja si pe eni temi ri oba gun
yon fa ye si mi le. Ba ye ban ke o pe wo ni, won gbadun e lo fi, wo gbadun ara re, won gbadun e. To ba gbadun ara re ma, o ti tanu. Ini pe on kaluku na gbodo fi aye si mi le. La fi gbodo sun. E wo bo Olorun se fe ra nabi gan to. E ko fe ni ko ma se tahajjud. Ya ayyuhal muzammil. Kumu layli ila qalila. Nasfahu aw inkisu minhu qalilan aw sid alayhim wa ratil alquran tartila. Olorun pe oru fun. O le lo wa nkan ta oru. Ko fi se wa si. Ai ko fi se tahajjud. O le se one third, o le lo one third. O le lo one over two re. Ko fi se tahajjud fe mi Olorun. Olorun o tori pa gbe gbogbo sele lowo ka wa ni to ba ti dale mo sun o fa ye le lati sun elomi na lo n sa senu wa o n sa dua tun ba be irago mewa bayi won o ni sun ti edidaji o sun mo juma ni o gbodo wa ye ati sun losan olorun e so ba to le to ba in ta fe ya lo n be ni pe oba ti eto gbe debi yo sun bi o ba mo ko we ka mo pa mi lerin wa ni orun ni igba towo meke dagba nko mo ti wo ma se awon baba wa kan lori YouTube ri orusigbe lo ti set e jabo mo wa ji bayi mo ni to mu epo lo meke ni ite mo ru ba a je pe mu e se kini mu epo lo meke nu ma lo orun ni igba towo o meke ni wa me ni o dagba to orun o le gba towo e ewa Olorun ai wa sun se gba na bi Musa ti challenge o ni Olorun o se wa kira re lo ba ti esun o kira re lo ba ti ebi ma Olorun a ni wo Musa sori gbogbo nta pe laye ati nto wa nu e ko tu eyin ororo kan lodo emi Olorun amadi ti mi e fi wa sun ni je n fi won ti gboro fi to gbe tori nkan mi nkan tori yin ni oya lo gba eyin lo ma se tesbih ba ma sa fo ma fe mi Olorun yo Jesus wa ananda wa alhamdulillah ogbede se pe to gbe ba tin de eyan ko ma so ori nu eh ko ma yan o yan ma lo e bo ro de le yin bo le fomo wa fo Olorun ni wo Musa ba ba sun bi gbogbo yin o ba se tuka ni eyin e wo se be nda ma gbo yin pe esun nda ki lo de to bi ma Olorun leyin na ni o ma mu lo le Olorun wa fi ewa eyin soju awon omo bi e tin yiri eyin wo leyin ba fo ah Olorun ni wo Musa bi n ba bi mo bi won ba se gbogbo yin se te ba fo le kan na Allahu akbar lamu ye lidi walamu ladi walamu ye kullahu wa ahad abe mo Olorun ta ri Allahu akbar Olorun ni wa nabi juwe mi ba mu eyan ko le mo pe mi so ba te eyan pe ti oni down bo pe mi fowo ma down tori mi mo ni cancel temi Olorun laya nfadu ni ke gbe ke disappoint banki itaye ni ma gbe ni esi network e ri bi odun die bi osu melo die tani e ma lowo banki won yo tun je gba yo tun to e wo Olorun amon banki to Olorun bo ba pe bi oba wa na ni o ti do Olorun network o si wole o si ma gbadun aye ko wa si eni tolorun e fun lowo lojumo ka lo mo bo in ti mo fe mo pe lolorun o lo ni eyen wo olorin aye kan alaji wa barista o ni ko si eni olorun o se fun abe eni to ba ni gbagbo to ko ton lo fi wa mura sadua amo pe olorun o se fun alai mo re ni o zayurikum ayati fatarifuna mama rabbuka bigafini ama tamanun olo ni mama fa mi mi han yin nti won so pe iwo oni elomi be lon dede nti be lon re nti mo fe de mi wa pada si ni pe o fe ka mo pe ayatu kursi wi yen leyin irun kokan nti yen gbogbo ma ke ni ton ba ti le ke iso tori omo o ti suo iso ori ise re o ti so toraye ta n gbe ti leju aye ti se kini bo ma ti en ronu lana pe se aye lo wa da be ni abawe yen nu re ibere nu eyin ya wa te ju wa lo
se aye lo ni be ni abawe eyan nu re eh eyin te ntaja le joko yi e ni osunpo to wa ra win lo yin oja te ntaun o si gba ru e lowo bi eyan marun o si lo fi gboja ti e kale ladugo mi eyan wa ko lele eyan nu ogba mi laji ago abon rice mewa lodo ti yin o ni fo ari o ni se yin o odo du ele wa bo marun pe po pe ogba gogo bi Nigeria de mo so fun yin o si lo fi da sobu ti bi se nse to aye ti fi ko so ojo ni eni oba wa tuli o le to fi mo ti e kini ogba yin le ti yo ba ni eni to fi to mo le iriri o ni o eh abe eh igbowe yo ba ye ni ibi ti mo nlo ni isin ni pe e je ka pada sodo ogbon kunu ogbon ahad won anabi so fun won allah ahad oba o ka soso ni mi kuli hu allah ahad allah somed oba jironu ke gbugbun ti ba nse o laye eni to gbodo jironu ke lolohun allah ni kini o allah lo gbodo se kini o allah owo wo ni o ọ̀wọ́n ọlá ni o ọ̀wọ́n ọmọ ni o ọ̀wọ́n àlàáfíà ni o ọ̀wọ́n ayì ni o ọ̀wọ́n ogo ni o kò sẹ́nìkan tó bí tó bá jí ronú kẹlòmíì èèyàn tẹ́ mọ́ni mọ́ntàwà kálí àlàláì fáwọn àṣìbù wọn wá fi kúkú wà mọ́ntàwà kálí àlà nẹ́ẹ̀sì sákọ̀tọ̀ ẹni ọba ti lè gbára lọ́lọ́ nìkan lọ́lọ́run ó tó ẹni ọba gbára léèyàn yóò sùn àmọ́ gbígbára lọ́nà kò yí sí o tọ́ba fẹ́ gbára lé ńgbà mí báyìí ó lè fún ọ lẹ́bù tí ó jà fún ọ léwọ etí kò sì ṣe é sá fún ó dìgbò ọba padà sọ́dọ̀ rẹ̀ ní ó tó gbádùn ayé ìgbádùn kẹkọọ sí láyé ju kéèyàn ọlọ́run lọ ìfàyàbalẹ̀ kẹkọọ sí láyé ju kó o ní ọlọ́run ẹ̀mí rẹ lọ tí nǹkan bí ba ti wà lẹ́mí èèyàn yàtọ̀ sí ní táàbí inú ìdààmú léèyàn wà ìdí eléyìí ìta fẹ́ yálò fún yín bẹ̀ ni wípé december ní kẹ́kẹ́ yẹn tọrọ ọ̀ṣọ́ gbogbo ọgbà gbogbo oṣù kódà wọn fi yá pé lẹ́yìn irun kọ̀ọ̀kan lẹ́yìn irun kọ̀ọ̀kan lẹ́yìn faizaba ragita fanshop wine láàrọ̀ bíkà turukẹ́lọ́mí ọmọ sọ fún yín pé ọwọ́ àjòkó kalẹ̀ december láwa yìí tọ́yọ̀ ṣe báyìí kódé laago mẹ́sàn-án kínní sí ṣe ọ́ tó fi ṣe bẹ́ẹ̀ àwọn mùsùlùmí ò ní ìdí ká dààmú bọ́ ọba kírun jẹ̀mọ́ olóore 27 ládàá rẹ̀ tọ́ ọba kẹyọkẹ tó kí dáadáa fúnra rẹ̀ ládàá kan ni àmọ́ tí mo fẹ́ yàlò bẹ́ẹ̀ ni pé ọwọ́ akínní ẹyọkan ni o kínní jẹ̀mọ́ ni o ọlọ́run ní faizaba ragita fanshop tọ́ ọba ti kírun tán farabalẹ̀ wàhálà rọ̀bíkà wá sí ojú kòkòrò tó ń fẹ́ wá sọ́dọ̀ ọlọ́run ọlọ́run mọ̀ wípé àní sáláì mọ́mọ́ fẹ́ nǹkan àní sáláì mọ́mọ́ nídìí nǹkan àní sáláì mọ́mọ́ ṣàfẹ́kù nǹkan àbí òye nìsín ẹ padà sọ́dọ̀ ọlọ́run kókó ọ̀rọ̀ wà nù ká padà sọ́dọ̀ ta ni ọ̀dọ̀ ọlọ́run wá sọ́dọ̀ ọdọ̀ ẹ̀ mo sì fi àmọ́ lílo ayatu kùrì sí iyun náà láàfin pàṣàdúrà fún wa o lẹ́yìn irun kọ̀ọ̀kan bọ́ọ̀ bá rántí bá a ṣe fẹ́ lo ì lò bẹ́ẹ̀ tọ́ọ̀bá wá rántí bá a ṣe fẹ́ lo ayatu kùrì sí iyun kí o kírun kọ̀ọ̀kan tán kí ayatu kùrì sí iyun kan lẹ́yìn gbogbo àwọn tẹ̀síwìwù tó ṣe o ọwọ́ akí tán o sì rọ́bà náà ti náà fi dún níyà sànẹ̀ nígbà mo lọ mọ́kà lẹ́yìn kí n ṣe tẹ̀síwìwù fọ́lọ́n rọ́bà náà ti náà fi dún níyà sànẹ̀ wọ́n fi láyé rántí àsánẹ̀ wọ́n kí náà lọ́bà náà tọ́rọ́ ti kó gbogbo nǹkan nú kódà ẹrú kẹgà bẹ́ẹ̀ lọ́wọ́ ń ṣe ọlọ́run nígbà láti lè kádìrì sẹ́yìn pé dandan ni ká ṣàdúà wọ́n máa ládùúà gbà tí wọ́n á sọ fún ṣe ọlọ́run ìdá dámi ládùúà tí mo lè máa ṣe ànábì ládùúà tí ń da kò sì pọ̀ kò sì gùn kò sì ní wàhálà nú lọ́mọ sí rọ́bà láti náà fi tó ni yàsánẹ̀ tí wọ́n bá ní ọ̀dàníyàn ọ̀yà ìdàníyàn àfọyín 2 seconds sọ́ńtọ́ fẹ́ sọ láàrin 2 seconds kò pín ìṣẹ́jú méjì láàrin káṣẹ́jú lẹ́ẹ̀mejì rọ́bà náà ti nàfi tó níyà sánẹ̀ bábìlà ọ̀rọ̀ ti àsánẹ̀ wákìnà àdàbà náà rọ́bà náà ti nàfi tó níyà sánẹ̀ gbogbo tí ń jẹ́ dáadáa yìí gbogbo tí ń jẹ́ dáadáa yìí sí fún mi tọ́ba tó dàrí kí á mọ̀ gbogbo tí ń jẹ́ dáadáa ń bẹ̀ sí fún mi
wa so mi nibi gbogbo tin je iya eyin e wo be lata uzu zinna tun wala nom ehe mo fi sana eh gbo ni agboye ibogun ala mo kurisi lata uzu zinna tun wala nom eh la u ma fi sana wa ti wa ma bala ardi aja so ki omo wa ko la mo mo se be juwe olohun fun yin awa muslimi te ba rinu wa tin damu olohun kin da laamu o ki mo wi fun yin olohun kin da laamu o aye nbe looto amu we damu mi ni laamu aje nbe looto eje mu mi ni ateran re ewo won ni abi oye yin nisin bo ka to wa gba okun de bi kan ni gbagbo si n ta n se bi o ku sinu ewo wa izaza laka ibadi fani qaribu jibu dawa tanda izada ani fali yastajiban wali yuminu bi la la yarsidun a ki soro olohun ni olohun ni be ba n pe mi e pe mi emi lo ba te yen pe ti sin je musima je ke ti pe mi gba ti ba n pe mi nigba ti ba n pe mi mo pe mi lori dubule mo gbo loju orun mo gbo lori irin mo gbo lori ijoko mo gbo nigba dunu mo gbo ti mi o ni gbo o gbo ni gbo gba amu wo je pe temi na se temi na fe ko wa ni gbagbo ni si wa to sona o je mu be na niyan bi charity o wa ni lahu ma fi samawati wa ma fil ardi gbogbo ti be sama ti le mi mo ni dakun in to ni to si da laanu to si jolo re so le ni ola lati fi toro eh gboye dada eh gboye agboye lahu ma fi samawati wa ma fil ardi gbogbo ti benu sama ti le mi mo ni emi mo se kini emi mo ni to fi yan wi pe olorun lo kire be o an tu aya ni le mi mo ni o mo le yo lara ti mo se mistake o lo lara wa o ma so pa ba lo wa lo ni samo samo bo lo ni lo lara wa emi ko o olorun lo nlo ni e je tu dada lo to e ti gboye gboye olorun lo ni bo o wa ni bo wa ma baina umma ati tin be laarin mejeji ta lo ni o allah ba lo lorun allah osupa allah dawo allah oke allah se wa ri ke oju ti ni fawa muslimi ka wa ma lo beere nkan lodo n tin be lori ile allah ke yo wa gbegi to kan occupy is more it's just a small space ko se to gbe kale occupy small space ko ni dare gbe ko nbi owa wa lo bo sa he oyo o sari yen to ni esin ni gbe bo te yen ba ku o di o sa ile o so wu koko tori e ko ti en da die lo fi bere pe e lo ro bi wa e ra sinapu wa e bi awon to wa n die ni e je won ku ma ile o so wu koko ibi ti o ni wu koko lo do allah aye bi ati sele latu itawa ba lo ta ati ba se wa nbe olohun lo mo ye awon ariwa hu ti nbe libi ta duro si ki lo nso yi do je ki ko need eh elomi ode masala si asataru nbe ha alaji o si nle ki alaji o si nle kini salaji lo wa wa be olohun ko wa wa si saluwala yen na fila meji ora koju ga ba si olohun o wo laaye awon ariwa hu re ti nbe nu masala awon emi ti nbe laaye yi wo la awon ase re ti nbe nbe wọ́n láwọn àyà àti tiẹ́ ti ké ń bẹ̀ wọ́n láwọn tó ti wà ayé yìí wọ́n láwọn tó ti bí àbùkátà wọn wọ́n láwọn pélé rẹ̀ wọ́n pè bí yìí níbòmí tí mo lè sá lọ ní sáwọ́ ní mo ti dọ́dọ̀ rẹ báyìí ẹnu ọ̀nà rẹ mọ́ wa mo ń kẹlẹ̀kùn rẹ̀ kẹ́mi-dó gbàgbà mi sàánú mi ọlọ́run ní bo òwì jẹ́jẹ́ bo òwì òkè mi náà mọ̀ ń jẹ́ gbogbo ẹ̀ àwọn ìṣòro kẹ́ se eni ni ju ama so ama kun wi ni eni da ni si abe to le ma kun wi da pa wo pe ni ju o
lọ́kàá yàn lára. Ìtí sunkẹ́rùkú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Iná ni bàbá wà prayer. Tẹ́lú mi bá ń sọ pé ọlọ́wọ́ sánú mi jọ gbádùn mi ṣé kí ni ó. Ìtí ń bẹ lára tiẹ̀. Ó yàtọ̀ sí tiẹ̀. Ìwọ́n ti fi plantain. O ti fi jẹ́ndómì àti gbogbo ẹ̀rọ àṣì láàárọ̀ yìí o. O sì fọ̀rọ̀ bọ̀ tẹ́ o. Ẹyin ẹ o. Ẹnìkan sì mú gàrí àtàgbọn lánàá. Ó tún sẹ́dí ẹ̀kún mú àgbọn. Ìlú jíjẹ láàárọ̀ tó fi wá prayer. Ẹnìkan sọ fún mi lọ́dún kan. Àtọ́dún ni mo ti pinnu pé gbogbo ọ̀rọ̀ máa fún níye báyìí. Ó ní kóhùn tó wá prayer. Aláàjì, òun ọkọ rẹ gàrí agolo méjì látàgùn márùn-ún. Ó dé fìlà ni. Èyí ó dúpẹ́ tí ẹ̀ ní kílà sọ yìí. Ó tún ní gàrí mu. Ẹnu mi ò rí mu rárá, ṣé mo rò mi fi rẹ́? Ẹni gbé gàrí lẹ̀ tí òro mi kọ́. Ẹni rò mi tí ò rí gàrí kọ́. Ẹni ọwọ́ agbé gbogbo ẹ̀ lẹ̀ tán fún lálàáfíà tí èjẹ́ ń bọ̀. Tí lẹ́nu gba ẹ̀lẹ́ mẹ́rin, wọn ò ti gbóúnjẹ mẹ́fà wájú ẹlòmíì tí èmi tí ó mọ̀. Wọ́n lẹ́fọ̀ ní oní oṣù àrùn sí mi. Sí èsè wúro lẹ́lé wúro náà ní ọ́nì ìjẹ. Nígbà sọkọ náà tún lélẹ̀ sọ ọkọ. Ní ti ń sọnù mi báyìí. Ọlọ́wọ́ wọ́n ní ẹni ara ni ló lè ṣàlàyé. Ló lè ṣàlàyé ohun tó ń jẹ́ ìnira. Má fara ni ní ọ̀la òṣàtì. Má ilé ayé èṣù mi. Téèyàn báyìí láyé sùn ìnira ni. Jẹ́ pé báyìí ọba parẹ́ kọ́ parẹ́ nìsín. Ìnira bó ń tọ̀ ni. Ayé wo ni kọ́ parẹ́ nìsín? Tẹ́ ẹ bá kan ní tẹ́lòmíì ń gbé. Adélé ẹnìkan lọ ṣàdúà. Ọ̀bọ̀ hákùbọ̀. Ayé èso òkú àbẹni tí téèyàn bá rí ntọ́jà lẹ́nu aláwọ̀kùbà ni ó máa rí. Ní àwọn àgbákòólé. Ilé ìjásí pé tọ́ ẹ kéṣe ṣe pé ọlọ́run fi àlìjẹ́ náà lẹ̀ fáwọn amòmì ní. Ibi ẹlòmíì gbé yọ̀ sọ pé kọ́nà ọ̀fọ́ ọmọbi ọ̀wà lọ. Lọ́jọ́ náà náà wá ròyìn àlìjẹ́ náà, ọwá ròyìn ẹ̀, ọwá ròyìn ẹ̀, ọwá ròyìn ẹ̀, mo ṣe rí ni, ìgbà wà ń bẹ̀, àwọ̀ wà ń bẹ̀, ká lè mọ bí à ń lọ pé àárín sáǹpù ẹ̀ láyé yìí. Ilé tẹ́lòmíì gbé tọ́ ẹ pé náà ni ó gbé lálìkẹ́ àmọ́ yọ̀ lọ tẹ́ ń lọ́run. Ara àwọn ọmọ tá a kó lọ síbi ẹ̀bọ́ lè ọfẹ́ á ní ánúnúnúnúnú ó ní láti fi inú omi gbóná. Fẹ́sẹ̀ lọ tún bá rìbọ́ìlì síbi tó bọ́lẹ̀ ibi síbi bọ́ sí i. Bí èèyàn bá dunjú orí ibẹ̀, ọyọ máa lọ o. Ọyẹ kí o jẹ tó jọ. Abẹ́ ìmọrulé àyíká ọlọ́run o. Ó kọ fún gbogbo wa. Bọ́ ọba bẹ́ wọbẹ̀ nílé tí mo sọ ìlú ìbàdàn náà ni o. Sọ́ọ̀tì tuntun sọ́ọ̀tì tuntun ni wọ́n fọ tó ti bọ̀ tó ti bẹ̀sẹ̀. Sọ́ọ̀tì tuntun ọbọ̀ ó ti níbi ọbọ̀ bá tẹ̀ ẹsẹ̀ wa wọ sọ́ọ̀tì tuntun ọbẹ̀. Wọ́n ló ní sọ́ọ̀tì ẹbọ bá ti ń lọ. Kínú gbólógbé gbogbo tó létò ni àwọn tí ń ṣiṣẹ́ nínú ilé lé 100 nínú ilé téèyàn ń gbé kìí ṣe ilé iṣẹ́ wọ́n lé 100. Létí ẹbí bí éka méjì kọ́ àgbákòólé nínú ilé wo lẹ pé. Ìní kí tẹ́lẹ̀ bá rẹ́ lómi ìtò ní pé ayé òun kù tó hàn bá lówó ni. Ó ní nítorí ẹ̀kàn ni kó ní sùúrù ni kó mọ̀ parẹ́. Ẹni tó fún àwọn tíìmù òun náà ní kọkọ̀ jú sí táwa ló ń tàn. Ẹni tá ń sọ yìí tí mo lọ́kọ́ lé tá ń sọ yìí nígbà jọ wá ń sọ̀rọ̀ pé ọmọ ọlá lẹ́jẹ̀ ó ní wà lóhun èso ọmọ ọlá òun pọn mi báwọn bíríkìlẹ̀yà rí. Ẹ̀wọ̀ náà mi náà wá mú retí mi àti ìgbẹ́kẹ̀lé mi ó wá tó dúró sí. Èmi náà bẹ̀rẹ̀ jù mọ́ bẹ̀rẹ̀ láàjù yín lọ. I must be somebody. Èmi mi lọ ní àná. Ilé tèmi náà dáa jù báyìí lọ. Determination láyé ọwọ́ àṣìṣẹ́tọ̀ ọwọ́ àdìmọ̀ lọ. Ọwọ́ àdìmọ̀ lọ. Má dì máa yan o. Má dì máa fa o. Má dì máa wòlíì o. Ẹni ò ní wọ́n ni ò dì mọ́ o. Ẹni ó ṣe kí ni tó ní àwa tẹ́ ń pè láàfáà ni kẹ́ ṣe kí ni kẹ́ dì máa. Tó ní sọ bá níjà àfáà lọ sí bí èèyàn ló náà
iju oke okale pa wa la n sadua fun in tin be lemi re tolorun ba fi ran oni fun lowo ya rabbi in tin mo fe ya lo fun wa ni pe oba to ni wa nikan ni ka se kini lahu ma fi samawati ma za lazi yashifau indahu ila bi iznihi Allahu akbar Allahu akbar o gbon ta ri ni eje n tu bayi yoba na ma so gaga ewe kon ni bo ko si gaga ewe nu tu ma ke uti mo ri o yoba te le tete gbo ye ni o gaga ewe kon ni bo ko ma je asere o be ku condition to won yen he knows Oma, e temi na wa mo omo bi ti won ro pe o dun oni oni tolorun fi se o so mo ko ti abonu ara wa ni o fi asun je ara wa ni o fi asun sababi ara wa ni o fi ase o ran lowo ara wa ni o fi e ka duro ti ra wa ni dede ti se wo ti odun mo wonu so pare le inu edun ma ti e lemi kun o ti ri dunu ti odun ma won nde ni awon ajelu loju orun won ku e won ko pa ti e bo gbogbo re bo yo dele afa bi oni dele afa ba na ba wo sabi ta mi kele yo ra ku pa de aye awon aye won tu yuri awon tu yuri Elago. Ogun te ba ni mu wa ke won sare. Eh? Ogun te ba ni mu wa won sare. Iyan kan lele na ni. O e pe n to lagbara die. Sare nbe. Ta pe n to gbe tan yan yan ni e ba ri malu. Malu gbe. Bi o ba wa si malu agbo gbe. Ba gbo o ba gbe oruko gbe. Bo oruko o ba gbe pepeye gbe. Tabawo. Tabetu. N te ba wa ri. Yo ma wa si oka baba tagbado e lora e fi nkan le fa won afa won wa ro ka tagbado o fi 2000 le ni 2000 afa o soko abi o ni soko fun ya o ti e o soko yo se be so ba won to si fun o legba loju o wa do ti a Ọlọ́run Ọlọ́run ẹni o be kan le si oni wa beyin te n teso ẹyin ọra lẹ kò ní sí agreement yọ dọdọ kan fún àbí òní débẹ yọ gbàǹkà àbí òní gbàǹkà wọn máa gba bí èèyàn ọgọrùn tí gbogbo ẹ wà ń lẹ tọdọ ọwọ ọsán jẹ wá ti ẹtẹra mi lọ wọn ara yúgọtì tó tutù wúkú kan ó gbé sẹgbẹ kan ìdí eléyìí ni pé ẹni igage maza lẹsí yẹsùfáù ìdáhù ìlàbì ẹtún wà lè tu pé ẹnìkan ò lè bẹ́ẹ̀nìkan gba nǹkan lọ́dọ̀ èmi ọlọ́run ààrẹ ti máa yọ̀ǹda fún ló jẹ́ kí òní ìdí àti máa sáré káàkiri ọba tó kú lè fún ọ ní nǹkan ní ọlọ́dọ̀ọ́júkọ. Bàbá débi bàbá ó gbóná burúkú kò sí ní tó ṣe fún yín báyìí tí òní jẹ́ ọlọ́run láṣẹ mi náà ni tó ṣe fún ọ̀tọ̀ sọ pé gbóná burúkú ilẹ̀ nìkan sọ pé bàbá ń èrísẹ́ kínní yìí bàbá náà máa sọ pé ẹ̀yin mẹ́ta la gbé fún àwọn méjì tí wàá dúpẹ́ ìwọ nìkan ló kù ọlọ́run lọ ọlọ́run tu ọ́lẹ̀ ẹ wò sẹ́ èyí tí mo fẹ́ máa ń ṣe àlẹ́sí yẹsẹ̀ báwò ìndàwò ìlàbí yà á lámù àìdí ìhìn wàmà ẹ dákun máa gbọ́ àbáyé wọn láàyè tún nàbí ṣe ń mẹ́rin mi kò sí ti ń bẹ níwájú ti ń bẹ lẹ́yìn ń tó rò tó fẹ́ rò tó tún rò gbogbo ẹ̀ mọ̀ mọ́ abẹ́ ẹ̀gbọ́n lọ ni ń tó rò ń tó fẹ́ rò tó tún rò mọ̀ mọ́ ń tó rò lọ́wọ́ ní ìsinmi tó rò ń tó tún rò tó bá kú omi pọ̀ mọ́ ẹni tó wà á tó rò lọ́la lọ́tọ́la lọ́dún tí ń bọ̀ ebi ni ká mọ̀ mọ́ ní tí mo fẹ́ yá lò fún wa ni pé ayẹ́tù kùrì sí ìwé ìṣeré o nínú ìdílé mi ẹ mọ̀ pé gùn bẹ̀ wọ́n máa kú mọ́ ìwérewé ni ìwọ́n máa ké lẹ́yìn ohun kọ̀ọ̀kan ìwọ́n ò lè kú bá ti kí ayẹ́tù kùrì sí ó lò bá a ṣe fẹ́ lo inú ìsìn làkọ́díjákùn líla fi máa kẹ́ agbára dẹnu kí mo rí fún yín tí ẹ̀ bá wọn fẹ́ gbàgbára tán yányán kọ́ mọ́ kí 73 lójoojúmọ́ tàbí 1000 rẹ̀ tàbí 70,000 ìwọ́n ni àbẹ̀ wọn fẹ́ gbàgbára ni
ebe gbagbara je na si oni rubo ni yo le ku ataka so gba awon bi won soro won ja bo bi oro ti a ete mi ma ni eje ma na ina mo so se gbe ni ku ataka ko si nu aya tu kuri si you ni na mi ni kemi o fe se nte mi ma abi o aya gbe sa la la le Sama melo mo pe ami n tojo gbaju gbaja lodo wa ni melo meje kan wa so pe mewa na ni abi meje ni ki won pa gbogbo sama mewa e wa po tawun sufi ji oye wa pe sama meje me sama mewa ni nbe ile meje te ba ro po oje 17 dede raka arun tanki lojumo no me pe teyan ba ki bolon se ni o ki yo pa se sama mewa e wa yo pa se ile mejeje a musulumi la ni agbara amun wona wona wa ti poju wona wona ki mo la poju wona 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 awon to tun ni mima won ni e ma duro sadua ma bo ba fa tesu ba lo bidia ni bo so korun ogun lo da bo peju masalasi won de obo ta masalasi bo mi ni won ran de won ran are ni o kini mo pe are sia iwo ni omo wa gba are laye faiza baragita manso wa ila robika fara bale bi o ba ti kiri o ba se nu le o ba se masalasi ri po toron to wo mo ba ri kaka toron aya tu kurisi u kan la kodija ku kan ni la afrika an baba wa ti ma so be se ro pe won awon baba yen ah emi gboga fun won bo sa won gan ke wo la ke ni sin ni jona ta awon gan la awon to loke awa mo keu ni aloke me lo awon gan gbanju ma won afa be afa oni talim afa oni lalari afa oni isia afa oni risala afa oni asimawi afa oni kola sewu nbe afa la oni fa wakiu afa asebura afa asebura gugu tin jese baba wa kan be baba we ro pese ko si bi e ti pe won si lecture laye abi wutuba ji ma won madiu ni madiu ni bo se bi oloku won mo madiu ateru oba won ga pe aha madiu tun ba bi oloku won bayi won ma mu wa ni bo se bi suna mo madiu wedding madiu afo madiu la won kan go ni ala muhammad sodi ala muhammad won bere nu awon ya oni maji leyin na sadaji eina o se wala wasiya kurisi yo saman wati wala ardo ka pa sama mewe wa po ka pa le mejeje ka pa po aga ola olohun aga ola re o tun feju be allah akbar king mama wa fi aga aga e wa wo bi le hun ile olohun se wa se kini bi o se to e wa wo be en tin benu ri o se to allah akbar en tin so fun oni ki olohun mo fe cherish aga be ba ko le tan ekun aga le mo sun loju ofa ga juwe bo se ri mo so hun ke to le mo pe ile wa pa aga benu te wo bi en ba tai sile e lo teni le lori ba mi yan ba fa lu e no mo bere lo yin ni e lo teni I to fi mo po ru aga esere nu sitting room yin e ka ga ku o me lo teni be awon ti an ma kun ole pe mami o ri pe won ni pe omo mi lo la mo ani e ti ka ga le won ta do se wa si a kurisi o za ma wa ti wa ardo o wa wa la ya wudu ifu su o ma o wa ni ali jo azim e ba n pari won lo je ati le se to ati tin benu re ati teri teri olo ni si so nkan kuku ni ra ba mi bi so ba ti ma gba vigilante
mi e si wa won soludero kaaki mi e si we anybody iki emi na mo nso nkan mi emi mo da nkan mi emi mo ni nkan mi emi mo nso nkan mi emi mo waju mo meyin re emi ni nkan mi mo na emi mo ewo oni mo ga mo to tobi emi ga ni isin tobi e ro lohun e ro mi benu yin na ni o na tobi koga bi so pe ah ah ni do ni olohun ni do ni olohun e ni pe eni oloki mejeji ti o ga ti o to tobi ke to se giga structural device la so giga gogo nkan ti o ga ti gogo nkan lo ti o tobi ju gogo nkan lo egbo o ni ken bi oba bi are America se to loni talking to ba so gogo aye oro lo so se pa mo lu ko challenge e pe mo ki na so ma je koja America ta won lu te colonize o ko debi ta wa yi o ama wa Nigeria agbadun awon ilu ti wo fi English se official language ti en ba so Japanese won a mo pon won le ni abi be ko won o se bo abi be ko a tu gbadun film won che cha cho a si ton like eye wa je Yoruba kan ko mo re ebo fo awon wa cherish ede ti a ah cherish kini ede ti a egbo agboye aya tu kurisi bi awi la wa de awa ke aya tu kurisi yi meta adide nle ma wa gbo ki si so nikan ni kurisi yi wo mo ti ko ti a kan ri mo kon Yoruba na a translate e se ebo na kọlọn je nri bi ta rite de si ta ko iwulo meedogun te 15 uses abi or benefit of aya to kurisi ki o reti title ta fi se maran ti very soon ni pe ti eyan ba mo tin benu aya to kurisi emi ri o bale ko mo mo keke so ko le fi kirun aya to kurisi o gberun abi o gberun ni o gberun o le fi wo mo o le fi wo lafia o le fi waye o le fi wo go o le fi en lo gba awon agbalagba eni ai mo fa be ba ba wa no tun mu yin dodo awon baba mi na ni in ti mo fe fa kuda baba kan ji oye mi ri njo kan ri pe igba na olohun da sama awon malaika won olohun ati bo di mo sama gbe gbogbo won le kan na olohun ni ka won ro wa ni o tun join won tun join won awon anjanu won join won won le gbe sama won le se kini ah olohun anja ti meme ri pe wa fly ji bi efi sama le sama mejeje te ri efi le loko kurisi ile lori bo se kon allah la san ke kon la ila ila wa ti sama o mi mo allah allah gbogbo yo won ma pa olaya aya to kurisi ti to bọ́sọ̀rọ̀ tá a ní ni pé à ń bẹ̀rù ayé à ń bẹ̀rù òsì à ń bẹ̀rù àìní ọba tó lè fi nǹkan kan wá àwa bẹ̀rù ẹ̀ ká bẹ̀rù ẹ̀ rárá nínú ọlọ́dẹ àti ìbọn kí ló yẹ abẹ́rù ìbọn là ń sá fún àsáfọ́ ọlọ́dẹ ìbọn ò lè dára ẹ̀ kì ìbọn ò lè dára rẹ̀ yìn tí wọn bá ti kì í kò léyìn bọ́ bá yan ọba ọlẹ̀ lásán ni kò sí tí ó ṣe fún ọ àmọ́ ọlọ́run tó lè fòsì ta yàn àbẹ̀rù ẹ̀ ọlọ́run tó lè gbọmọ àbẹ̀rù ẹ̀ nídà àtàjẹ́ àtòsó àti gbá ẹja kan èyí tọ́nà bá ní ọmọ ẹ̀jẹ̀ tó lè jẹ́ tó lè sún un kò bá ti a pè nǹkan mí nǹkan àwọn àṣẹ ara tó kú wá wo mọ tó wá wo àǹfààní tó tún wà ń bẹ tó bá tún á ké kùrù sí ìtàn tó bá ń wá gbogbo nǹkan láyé àtọ̀run àwọn àáfàá wa tún fowókọ márùn-ún jáde nínú aya tó kù sí ọ̀bọ̀ hayu kọ̀lú alàlí ọbẹ̀ ni báwa mùsùlùmí kí mo pé ọbẹ̀ ooo ọbẹ̀ alájà kí mo pé ọbẹ̀ kí ni ń dọ̀ láàmú kátẹ̀sùbẹ̀ mú ọlọ́hù ayò kọ̀yúùmù ẹ́ alẹ́ àlìyù alẹ́ àṣì ọlọ́hù ayò kọ̀yúùmù alẹ́ àlìyù alẹ́ àṣì ọlọ́hù ayò kọ̀yúùmù alẹ́ àlìyù alẹ́ àṣì gbogbo tá a fi pè náà nù kò wá sí tó fi orúkọ ọlọ́run márùn-ún sí aláwọ̀ nìkan sọ tí ò lè bí wá àwọn tá a jẹ́ àfa yín náà a ní nǹkan míì tá a kí ayé la gọtì lẹ́gbẹ̀ẹ́ ń bẹ́ẹ̀ nù
mo je so pe nu yin in be nu obirin ti o ti casco player da sa ba wo ti level bayi la wa ju an lo tabi won so pe alaja kini ju an lo ti o ba fe gbo ntan wi a lo balaja kini ma ka mo ti an ninu daira oju ti an lo won wo so mu fun ni juju la jan wo lale Allah Olorun ko so wa nbe Allah ai si ru re in la vision we la vision tuti fi ntuni fi ngbo Allah akbar eni ogbo mi gbo na lo ko to wonu egbe ngbo ngbo Olorun Olorun how you call you mo han adin han asimo omi gbo na si di tutu Allah in benu yin ti wo gan mo pe en me ba ro loke o ki o fi yo pare ni ti wo gan mo re Among go di power na wan di pi and dark of law gbogbo bi o wa dudu lara wa wan white emi wa wan white oju wa wan white okan wa wan white ise wa wan white Allah akbar ilo mi je pe ba ri nu egbe to re nikan ti kon se bi dudu ni suru white ti igba bi dudu ntan ni chameleon wa ninu egbe mo je tun lo be mo aya to kursi a di de le ba won lo wa mo n to n be ma wa ma wo mu go pe so december so mi december so mi december december gogo gba gogo ojo gogo asiko wakati ni se du gogo aye lasa ati loru so mi so ma mi so ya mi so se mi so gogo gogo pe se aye mi a wa ga tu ku su ye meta awon nkan ta se meta meta ni a ma ti fun wa iwo na lo ma lo nle to ba record e ma lo repeat e nle na la si fi sadu olojo mewa ta ma se ni pari odun ta fi ma dupe turu mo fe ka ma pataki aya to kun si awon iroyin ti mo kale kan mesan ni olohun fi nkan mesan se sama le loso o fi nkan mesan se le loso nkan mesan wa nbe lara mesan ni fi san fun yin Allah Allah o gbo en lojo mesan ta bi tunu ni baba wa don di one ka mo in ta fi mo sa do on di one ko ya won eyan musulumi o lo emi o yin si ibu yan eni oni soro ya wa bi ti o ti bo nbe abo nbe ah en so fun yen pe o ma lo bi ke e si gbe ti o fi bo le Ele o yeku ele ko ama verse anya na fila as everything a ko di alquran ati ma fe gregorian calendar ta nlo uko olon ati qurani la wa ibere re iju asi tin se oyole oyole fun awo ta ma le fi bene to wa lori oke ta ti gbe to ti akale ta gbe qurani ni kale ta gbe di ti kale ta gbo ko olon kale to wa ni bi ke lo won lo sa lese aja si pe nta jo se ko ni gbagbo si awa na ri gbogbo nta ri se lori gbagbo ni o ba se jo pe na ni ani pomi ta ti mo abo ani koro kankan a se kin ani koro kankan ni mo so ba won mo mi lana iwo nu yara mi le lewo ewo ha e ma so be eje yan gbe mo se gbo ri ile mi nbe ba na ibo lo sun e ma wole se se ara bi ori oke lo sun eje ri ogbe olorun o gbogbo ore to se fun a ti o je iwo fun ya mu ti o je iwo fo mo abe bi wa lati ni be ori o condition mi o fe o abi wa to ma to da wa pa fun mi o be condition ka ti o ba Oya a jo wa parupo Allah Allah la ilaha illa huwa illa huwa anil qayyum la ta'udhu la ta'udhu inna tu la na la na la na wa ma fi samawati wa ma fi al-ardi man za alladhi yashfa'u inda hu illa illa izni izni ya lamu ya lamu ma bayna ma bayna di adi wa ma alifa wa ma alifa la yu la yu Allah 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 Allah
Lẹ́yìn
busuwa. Yaya yuka lisuwa. Yusumba kunlana. Yusumba kunlana. Ya Rabbi. Ya Rabbi. Muwata. Muwata. Musa. Afisun li. Afisun li. Le yuwa duka ibusuwa. Le yuwa duka ibusuwa. على عين رحمتي ربانية وليكوتاتي متكيكوتي يأتوتي بمركز لفهول والمعان ونور لأكوان متواكنتي لأدمي شايب لأكي رباني البركة لأستوي بمزون الأرباع بملياتي لكل متعريض من البهول والمعان ونورك الألمين الذي منعت به كونك لعيد بأمكنتي مكان اللهم صلي وسلموا على عين لأكي ليت تجل أمين يا ورسل يا قائك المعلوم يا قوام سراتك تعمل يا سكوبي اللهم صل وسلم على طليات لياكي بلياكي كنسل يا سامي عبادتك منك اليك ايت نور متل يا سامي صلى الله عليه وعلى اله صلاه تعرفنا بها يا ما شاء الله لا قوه الا بالله توبه مبني سمي توبه مبني